Lend me. 28th of January. Our Alhaji Ṣẹ́gun Tọ́nú 2007. Sandra Ogundare. Láti Nàìjíríà. Ó bá wa débẹ̀. Bàbá olóye mi Mufa. Máa wo lẹ mọ́ra bá. Ọkọ̀ Fátímọ̀ ṣì mí Mufa lílù mi. Mufa, ọmọ ta Kérédolú. Ọkọ̀ Alhaji Fátímà. Gbogbo ara mọ kí ẹ o, gbogbo ara mọ kí ẹ Mufa. Òyìnbó ní Ìbàtà, Maori ní Kútọ́nú. Àwọ̀ tèmi Ayíǹde mọ́pọ̀ láhùn, mo kí Mufa ní Kútọ́nú. Àwọn èèyàn wa lájà ṣe. Ilé làwa ìyẹ́ dé. Ẹni bá ń fẹ́ ni là máa ń fẹ́. Rahimi Lábùkún. Láti Gabon. Èèyàn tó bá pọ́n mi lé màmá pọ́nlé. Yíbádé ọmọ Sàlàkọ. Ọmọ Mopo Mojì. Lájà ṣe kú tọ́nú o. Lájà ṣe kú tọ́nú. Yíbádé ọkọ̀ Lásìbá. Máa wò lẹ mọ́ra bá. Ọmọ Mopo Mojì ní Kútọ́nú. Jíbádé ní Toronto. Ìlú Toronto, Ontario. Owó ọkọ̀ Lásìbá. We recognize presence, Senu, Minister of Transport, Nilu Benary Public Me. Oluwaye Fujimo Kiye. Tajudi ni mi, Mokwara Mwikiye. Okwa Bebi Miraliha. Raliha Musa Maule Oshé. Alhaji Tajudi ni mi, Mawole Oshé. Ọkọ̀ Abẹ́bí Miraliha. Àna Amusa ní Kútọ́nú. Ṣọ́bù, Gbawájú Kọlọ́kí Mayor. Òun ni Mayor àná, Mayor èmi, Mayor bódi lọ́la o, bó bá di lọ́la. Àkànní Ọlárẹ̀wájú. Ọlárẹ̀wájú Lazaki, Lamex. Mayor àná, Mayor èmi, Mayor bó bá di lọ́la o, Mayor bó bá di lọ́la. Àwọn tí ó mọ̀ kankan, wọ́n léré Fuji, Olúwalé ọmọ Kerú. Alani, ọmọ Rákẹ́ Màjọ, ọmọ Màjọ ń jọ lọ́fà. Ojo lọ́fà tó gbódi ndí ẹni o, gbódi ndí ẹni. Àjọ pẹ̀lú Màmá Àjọ pẹ́ pẹ̀lú lọ́sìn ní ẹ̀kọ́ gbọ́dọ̀ sí ni ọ̀. Olúwalé, àwọ̀ tèmi ọmọ pọ̀ làwọ̀ tó tún jólu ọmọ. Gbogbo ara mọ ìkí ẹkú lédè àjẹ́. Fẹ́mi Ọmọláyẹ ni Alani wọ́n ní fi ẹ̀ṣá wá ti Olúwalé. Àsìkò tó lúkálukú bá dá. Kò ní ṣàlàyé lọ Ajíwá Ṣíù. Ọlọ́run ọba ló wí bẹ́ẹ̀. Ó láṣẹ tòun Elédùmarè àṣẹtọ̀ ọlọ́run ọba ní. Ló bá wa náà dé Kútọ́nú. Ló bá wa náà dé Kútọ́nú.
Waya mi ansuruni. Wana sira aziza. Bidai Rasulullah wa Musa kasa iza. Jala ni o ma Musa. Ora yi ore, awo gbodo yara won. Ohun ati ti am, omo fa pe mi. Jala de kule kule omo Shakiru. Shakiru o ma to egbe ma wo le mo ra pa gbo ara mo iki e. Jala mi Shakiru. White House gent. Kule o ma to egbe. Sani oku moku. Fadaka ni lu Nigeria. Won wa ka won fada ka ni ikutonu Sanya mato kumoku Olu awo temi ma pa la ho gbo ara mo iki e eyan te jire mi bi sala mo ki olu Sanya mato kumoku Oga ti bizi bizi. Hey, yo, tell me, I'm a baller, how do you do, woman? Raya Pioneer, Akonia, Demi Razaki, Ola, what you? I can only lament me, but what I'm going to hear. I'm on the mind of Larry, Felix, who are you, Demi Razu? But is that lawyer me? Akoni waju adajo nofa gbogbo ara mo iki e olu aye ofuji mo ki e I love you my dear Akoni olare waju Lare waju omo Muhammad Eni ba feju fun ni la ma feju fun mo ma won temi omo pala ho mi mo ma won temi Aja se la wayi ni Benin Republic
I'll see me Nigeria more, I baby was you. At you one, I just said, I could turn. Baba, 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 ba. Aki wazi, omo salako, kwa mojuba, jiba di omo salako, mogo moji laja jaya kutanu, wazi, oko mansiatu, anoti sholala ufu mi omo tamusa, anote mi omo kwala omi, tori sista mi, mansiatu ni kutanu. E pon ti rali ni ikutonu Mazi, e pon ra ufu ni ikutonu Aburu me mudu ni ikutonu Mazi, aburu kani atu ni ikutonu Aburu aira tu ni ikutonu Omo sari u ni ikutonu Sweetie Massy, I ask Allah, call me Wazoo. Wazoo. Oh, my mom, go, Moji, me, good on. Ibo, what am I, Kio? As you came out with a mara, Mama, to see Kiru. Oh, Mamma, Sama, as you Mama do zikiru e zikiru Zikiru miyo Oma amusa mila jashe kutonu Awoti Yakubu oma fakwe miyo Oko jasaka la unaira Oimbo tonta oma to Yakubu mi Awoti zikiru miyo Oko ti fati momi awwe niyande Okuro mi dadani Are moande zikiru Oma amusa mila jashe kutonu Oma lo etu la jashe le Oma yekini amusa Oma du zikiru Aburo shola mila ufuni Aburo abedi mila aliyawse Oma amusa mila jashe kutonu zikiru yoshe Sikiru mi, sikiru mi, omo yekini amusa. Sikiru mi, omo yekini amusa. Sikiru mi, are musikiru. Sikiru mi, are musikiru. Sikiru mi, are musikiru. Sikiru mi Awo fagbe mi Yakubu Sikiru mi Fagbe mi Oyibo tonta amato Sikiru mi Sikiru mi